ojú tó lé ojú tó kò òwe Yorùbá ni ojú tó lé ojú tó kò òwe Yorùbá ni níbikíbi tó bá wà ṣáàtì máa wojú tó lé ojú tó lé ojú tó kò òwe Yorùbá ni ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ bá mi rí wọn àbò fẹ́ polówó ọjà lọ bá mi rí wọn ojú tó lé ojú tó kò òwe Yorùbá ni. Baba Ijebu náà ni orí ìlọ yìí láti bẹ̀rẹ̀ ìjáde sí tọ́kìlọ́n bẹ̀rẹ̀ sí ọ̀ṣọ́sà ìlú àti adérébọ̀ láti padà sí bọ̀ wọn náà lọ lẹ́rẹ́ bá adébùtú kẹsìtì. Ọ̀nà yóò dá lóòótọ́ yẹ kíjọba máa wọ́n àkànṣe sí ẹ̀yìn lẹ́wọ̀n yẹn o yẹ kíjọba àwọn àkànṣe sí ojú ọ̀nà ìtẹ́sírí ọ̀pọ̀ yóò dá lọ́jọ́ kan yóò dá fún àwọn àgbẹ̀ wọn náà ní Baba Ijebu náà fi wá bí náà ní wàá mú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó lọ bí ọlá Ọlọ́run láti fi gbin ẹ̀yìn ọ̀pẹ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ pọ̀ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ pọ̀ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ wọn náà lọ ní lọ́tún lọ́sìn olówó ló lówó ọ̀gẹ̀dẹ̀ lẹ́ ń wò yìí àtẹ́lẹ́sìn ó sì ń tẹ̀síwájú àlẹ́ náà ń tẹ̀síwájú ẹ jẹ́ ká yìí máa lọ díẹ̀díẹ̀ báyìí ojú ọ̀nà bí ẹ ká fún lọ́tọ̀ Baba Ijebu Nàìjíríà dá Nàìjíríà ò ní bàjẹ́ ẹgbẹ́ náà ló sì máa dáa àwọn ìjọba wa ń gbìyànjú omi ló pọ̀jọ ká lọ káwọn ọ̀jẹ̀lú náà káwọn náà ṣàánú àwọn aráàlú náà kan kó jẹ l'Àbújá náà bá kó jọ ojú ọ̀nà ìlú náà ló kó sí Nàìjíríà dáa ìjọba gún náà kọ́ máa kan òkè káwọn ìjọba wa wọ́n rò ti mẹ̀kúnnù wọn tí wọn. Baba Ijebu lẹ kó sí ọ̀nà yìí fún wa ẹ̀kọ́ tí ọlọ́mọ Baba Ijebu lẹ kó sí ọ̀nà yìí. Ó ti lérí pé tí wọ́n bá ti wọlé kó máa ṣe jáde tọ́pì náà ọmọ àti ó débẹ̀ ọ̀rẹ́ mi tó gbé mi náà ló ń ṣàlàyé fún wa pé Baba Ijebu ní tó ń bá wọlé wọ́n ṣe ọ̀nà yìí ṣùgbọ́n débẹ̀ kí ìjọba tó wà ń bẹ̀ kí wọ́n bá wa ṣe pé ojú ọ̀nà yóò dà pọ́tù lọ́tún ló sì ń tẹ́lẹ̀ kò tó tẹ́ pé ní máa rọ́ọ̀lù lálẹ́ a sì ń lọ lẹ́yìn wa níbi tí ọba Adéwálé Ọ̀ṣọ́kọ́yà tó ti ń so òkú ìyá àwọn ìyá tíṣà ìrìnàjò náà ni wọ́n pọ̀n láti rí èkó dé Ṣàgámù láti Ṣàgámù dé odò Ògbólú náà láti wà lórí ọ̀kájà wà lọ sí ẹ̀yìn wọ̀ eré ìdàbẹ̀ ọ̀. ọ̀pọ̀lọpọ̀ Baba Ijebu rè é rí ọ̀pọ̀ Baba Ijebu ló lọ ẹ̀ Baba Ijebu rè é.
lọ́tún ló lọ ló sì ọ̀pẹ Baba Ijebu àwọn iṣẹ́ lọ jẹ́ rí wọn ẹ̀yìn wọn náà urgent sókè káàkiri ẹ̀bí rí àwọn obìnrin ni wọ́n ti lẹ́nu pé Baba Ijebu ọ̀pẹ kọlù wọlé jáde sọ̀rọ̀. Ó jáde sọ́ọ̀tà. Àwọn pánà tàbá kọ́ báyìí. Àwọn Baba Ijebu ọkọ̀. Baba Ijebu ní kẹ́kẹ́ yẹn. Bí o mọ́tò wọn ni o. Bí o. Ilé ìpọ́n lọ rẹ́rẹ́rẹ́ ní ìfẹ́ lọ́tún sí wọ́n ló fẹ́ jáde sí ọkọ̀ sàbí lóde àti bó ló bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ láti ìdájọ́ kan láti wọlé. Olójáde sí ayé pé. Bàbá ìmúlẹ̀ ń bí o bẹ́ẹ̀ rí pẹ̀lú lọ rẹ̀ jọ lọ náà. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.